Ìbà lọ́wọ́ Olódùmarè ọba àjíkí òkèbí tí ọba àjíkẹ́ ọba tó lágbára lórí ohun gbogbo. Èmi ọmọ yín náà ni ayé gba tèmi Èjìrẹ́ Chanta tẹ́ ẹ ti mọ̀ gẹ́gẹ́ bí a ṣe mú owó náà ni. Kí n mọ bá wá ǹjọ́ ọmọ pàtàkì tí ń jẹ́ Oríkì gan. Ǹjọ́ wọ ọmọ Yorùbá ǹjọ́ ọmọ Oríkì rẹ. Bọ́n bá kì ọ́ ǹjọ́ ọmọ ǹjẹ́ rírì a máa wú. Ẹ mọ̀ pé Oríkì ṣe pàtàkì ó sì ṣe kókó ẹ máa bá mi. Gbogbo ẹ̀yà láyé Yorùbá nìkan ló lóríkì. Haúsá ò lóríkì bẹ́ẹ̀ ni Yíbò lóríkì. Níbo lẹ ti rọ́mọ Haúsá tí ń jájàdí? Níbo lẹ ti rọ́mọ Haúsá tí ń jáyìnlá? Níbo lẹ ti rọ́mọ Haúsá tí ń jábàákẹ́? Ẹ lè rọ́mọ Haúsá tí ọmọ jáyìnkẹ́. Ibi ọ̀dọ́ Yorùbá àwa la lèdè, àwa la lẹ̀sà, àwa la lẹ́wà. Bọ́mọ Yorùbá lóbìnrin tó jómidán bá dirun a máa wú ni púpọ̀. Bọ́mọ Yorùbá lọ́kùnrin tó bá gẹrun fún yín àbí tó bá ṣerun ìbílẹ̀ gangan bẹ́ẹ̀ bá rí a máa wú ni. Ẹ wo Yorùbá ló ní ká kìyàn kéré ó wú. Bẹ́ẹ̀ bá fẹ́ kìyàn wọ́n bá jọ pé kò ilẹ̀ fẹ́ kì ni wọ́n lè ní kò yẹ ẹ̀sọ́ máa dilẹ̀ ẹ̀dógún kò yẹ ọmọ àlùkù fẹ́ yẹjọ́ ó ní kò yẹ ọmọ ẹrú fi ìsànfìsàn ọmọ ọ̀tẹ̀ẹ̀tàn ibì kan là á gbé ọmọ ibi abákú sí nílé ẹni tí wọ́n bá kí bẹ́ẹ̀ tó bá jẹ́ lérí gàárì tọ́jú ọmọ Yorùbá níṣẹ́ lérí wọn á mọ̀ wú. Bẹ́ẹ̀ sì ni ibi Ìjẹ̀bú-lẹ̀ bá fẹ́ lọ ni Ìjẹ̀bú ọmọ rẹ̀ wá kúkúrú Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó ọkùnrin Ìjẹ̀bú owó obìnrin Ìjẹ̀bú owó gbogbo Ìjẹ̀bú tí mọ̀ọ́mọ̀ ni wọ́n lówó lọ́wọ́. Bẹ́ẹ̀ bá kí wọ́n bẹ́ẹ̀ inú wọn á máa dùn kódà ẹlòmíì á máa torí oríkì á máa sọ pé ẹ dákun lágbájá òun mo fẹ́ níbi oríkì kíkì tó bá fi ń kíyàn ibẹ̀ lẹ́lòmíì àti máa mọ orírun rẹ̀. Ẹ pàdé mi lórí.